Omowunmi ló mi ṣọjọ́ ìbí lónìí o. Omowunmi ọmọ Agbájé olórí Babátúndé Sanusi ló mi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Omowunmi ó yá máa gbóhùn lẹ́nu mi, mo fẹ́ bá ọ délùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Èkìtì kété o, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ olókè mẹ́rìndínlógún o, ọmọ alágogo àjílù, ọmọ aṣòye kó tó ṣòwò, ọmọ aṣàpátàdówó, ìwọ lọmọ aṣòkè dọ́là. Èkìtì torí yán báwọn rògùrọ̀, bàbá yín ló torí yán báwọn dáwọ́ gbọgbọrọ. Ọmọ ẹkùn tó ń fi torítorí, ìwọ lọmọ ẹkùn tí ń fi tìrùtìrù, ọmọ jìwàjìwà ìlẹ̀kẹ̀. Aya Sanusi máa gbóhùn lẹ́nu mi o. Aya Babátúndé Sanusi máa gbóhùn lẹ́nu mi. Ìwọ nìyá Tèmítọ́pẹ́ Esther, ìyá Yàdé Samueli máa gbóhùn lẹ́nu mi. Mo fẹ́ bá ọ délùú Ẹdẹ nílé ọkọ rẹ. Ìwọ ṣáà ní aya wọn nílùú Ẹdẹ, olórí Ẹdẹ nìkan ṣoṣo fúnra rẹ̀. Babátúndé ọkọ rẹ ló ní kí ọ bí ológun ẹrú o. Ó ní kí ọ bí ọlọ́gbọ̀n Ìwọ̀fà. Ìwọ lolórí Ẹdẹ máa kó arógun o. Iye kan àgbò, ọmọ ajílàlà ọ̀ṣọ́. Ẹdẹ ọmọ ají ṣọ̀ṣọ́, ọmọ ají fọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Ọmọ ẹ̀yìn tán o. Ẹ̀yin lọmọ Ẹdẹ, ọmọ elépo rẹ́dẹ́. Ọmọ olódò mẹ́ta ń tẹ́rẹ́rẹ́. Ìwọ lọmọ olódò mẹ́ta ń tàràrà. Ìkan ṣe wá bù mí wẹ̀, ìkan ṣe wá fi mí fọṣọ, ìkan ṣe tìmùtìmù tó kẹ́gbin dà sára. Ìwọ lọyọ láìgbàdé o. Ọmọ ló fà iná, arógbàdíwọ̀lú, àrùn gúgúrú wọgbú Ẹdẹ. Ọmọ arógun má fi tìbọn ṣe. Happy birthday to you, Omowunmi o. Happy birthday to you. Wishing you long life and prosperity nínú àlàáfíà ara. Ọdọọdún làárọ̀ lẹ́gbọ̀ o. Ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ. Ọdọọdún ló máa bẹ láṣẹ Elédùmarè.